iru ese la foju ba kanin le ngo dada lo ba kanin le lo ba lo ji sikoto aro ti lo we ni meji to je ponjo ja ropo ikan laarin lo tun lo fi kan siwaju aditi sare titi lo ba lo kankan laarin o tun ra ti re lo ba tun lo kankan waju seri lati be lo la ro ba se pokini wa wa baro lere bawo lo se se pokini aro logun awitele won ti niyan ko ni paro aro to ba gbon to lopolo aro to ba gbon ma ni ibare alelo bi ba su ajibola egbo mun se ndigu eyan to ba olufimo na ni eyan dele se digu eyan mi an dele mi wa so pe sendiku baba disa alubarika lomo omo ilere ni wa ani lati rere woja omo ngolorin ni wa awa ni lati rarin ye o e ma gbagbe po mo ni lu munse o a lagbaro olohun asima laluyo a lagbaro olohun mi sima laluyo lagbaro olohun sima la e po mi seri torin bata koko lagbole fuchi eri ni opaje a lo wo fe mi wa ani mu sediku ngomo daku mo sojo bayi lo du yi lo bayi lo du yi bo wa o le mi mi se ma ba le ti ba ti ko fuji mi oko mi se ma ba o ga ma lo bi keke maruwa o ga ma lo bi keke maruwa tiri lege player o sa tiri aronu o jasi o bo je ti gbogbo tin gala tin gala sa ti gbo se sa ti ri bo tin lonu pa o ti ya bayi nigba ti ma tin so wi pe ki otun ba fuji araba mi ko ma bo ki Orlando Junior ko baba mi pe e otun ba pe ko wole de Orlando Junior Orlando Junior awo mi roro wo mi roro orun e ma so ma pe ko la jo jo o ya to si awon gba lenu mi ko so do orin fun won laarin seju meta gbogbo ju oju aru irawo yeye o lalẹ ugbe mara tupa ikaya se bi osupa lọrun o amalolo ibara ọmọ owo boye laabi Orlando o gbọrun ori asogo baba daisi tebi nikan se rede ni baba akunle mi baba kami omo owo moye lami o o gborun ya sogo adidajọ ere adidajọ ijó lọlọ abadidajọ ede o lagati ko kala awo ma ju tebi diko sia awo dauba ligabi awo go wai awo go bo kia kia awo elu bare ko debidi a baba bi se daju ara ba bi jaya debidi ko o bu mi raji lúgbàkí mo wà ní sokoto lanko mo lọ fún youth corps ní nys wọn ní pàṣọmọ ọyà kọrin ní sokoto mìíràn àmọ ogún ṣẹlẹ pàṣọdẹ ya tó wá mọ. Adidajọ ijó ajira lọwọ ijó ọmọ adidajọ orin o pasuma ajira lẹsẹ orin.
bushire lolo ogbo ori o to muro di aiso omo jesu mo lagba lori mo le ro si ku mi ero ti mo ro lo kan da dori lo Awara wa madira wa oye ye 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 Ah Nilu awa mi to ba dada ni Bobo juwo waju eruku jaja lolo Bobo juwo juwai eruku jaja ama Jesu awo alariwo tebi nikan Bobo juwo waju da eruku jaja lolo Ara ba bi ku ikale Ijaya mi Aha O ba ti ku itaye bayo e wa la la ko ri omo ti lo Lolo Awo ta ka robo ye bo barode Buma president olori oko ala osina bawo le baraba Paso die die Wani ti mo ba ti jeja yo se ye mo se fifi la boju I don't care o about people say You would do, shut up with the shop for fish. Who no, no, go no, who no, too much, she goes young and fine. Igbadi owe iye iye igbadi Igbadi owe iye iye owo mo ni koto igbani owe iye iye Gbogbo eja ti mo je koto igbani owe iye iye Ijaya buji do mi o igbani owe iye owo mo ni koto Now, ladies and gentlemen, one is about Korea Kony Avida Lalegaraga. Larry said, You call a job, and you don't know about Kimeji Fu or Tumba Arabambi Pasuma Alabi. Put this together, and you don't know about Honda. Bami Lua Ludo, Kimeji. Oh, Daniel. Edu balabale ke mu wale na ei Tori pe ave gba koko laye Edakun Alalu Barika Olori ire ti o si amadun tori o ti da mi loju be se wa yi December to park railway to park lo serious boys awon mo yibo n lo le odun won lo won bo eyin o ni ba December lo e ma fi atawo fun otuba wasi wa lo be pasuba wona Nitori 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 Baba asi La shedori